máa di omi. Ta ló wálé ọkọ mi lè pàdé ilé. Ó ti bá mi dúró pé ta ló ra bàtà lókùn tó mi. Ta ló ra bàtà lókùn tó dùn. Ṣé bẹ́ẹ̀ ni ilé àwọn bàbá tó bí ọlọ́mọ yẹn náà? Ètò. Alábídé tó ń gbọ́ kó tí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ tó tẹ̀lé ọ̀sà lọ. Ọmọ òṣèlú ìṣẹ́wọ̀n kò tẹ̀lé tẹ̀lé ọ̀sà àgùnbí. Èkó tí a lè ní ìsàlẹ̀ ìjẹ́lẹ́sẹ̀ méjì lọ sí ọ̀sà.